fàánú bẹ̀ wá wò. We've been doing this over 2,000 years ago till today. Ayé wà nínú ìdààmú àti làásìgbò. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ikú rẹ lọ́dún yìí jẹ́ kó nítumọ̀ ńlá. Jẹ́ kí ìjìyà rẹ lórí àgbélébùú jẹ́ kó ní ìfarahàn ńlá. Ògo ni forúkọ rẹ. Ògo ni forúkọ rẹ. Ògo ni forúkọ rẹ. Ó ṣé Ọlọ́run ẹ̀mí mímọ́. Jésù Kristi Olúwa wa. Hallelujah. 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 Ọlọ́run á mí sí wa. Ọlọ́run á dúró tì wá. Àwọn tó kú fọ̀rọ̀ Kristi, àwọn tó ru àgbélébùú rẹ̀, wọn yóò jí pẹ̀lú ògo ńlá. A ó wọ̀ wọ́n láṣọ ògo, a ó dé wọn ládé wúrà. Màrìwò ọpẹ́ lọ́wọ́ wọn, wọn yóò fò pàdé Kristi wọn. Àrẹ̀gíyàn sì mú wọn mọ́. Hallelujah. Hallelujah. Stanza kan wà nínú orin yẹn. Ó ní kẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà, fọjọ́ ìwà rírì lànà. Àwọn áńgẹ́l yóò fún ìpè. A ó ka ilẹ̀ àtọ̀run, òkun yóò dohun àìrímọ́. Àwọn òkú yóò jí dìde, ìmíràn pẹ̀lú ayọ̀ ńlá, ìmíràn pẹ̀lú ìjìyà. Ẹlẹ́ṣẹ̀ yóò wá rírì lọ́jọ́. Hallelujah. Hallelujah. I was saying it yesterday night. Mo ní ó dáa báyìí. Ó dáa. Over 2,000 and something years ago, gbogbo generation before our fathers, wọ́n ti ń observe programming. Síbẹ̀síbẹ̀, kàkà káyé dá sí, ayé ń bàjẹ́ sí ni. Hello. Yes, sir. Churches ń pọ̀ sí, mushroom wà, small scale wà, bí industry ní church ṣe rí o. Mushroom wà, small scale wà, medium scale wà, multinational wà. Mega churches ò níye. Super pastors àwọn A-rated, kí ni mo gbé wọn? A-rated. Wọ́n níye. But something tí olóyìnbó ń pè ní reality check, kí mo gbé? Reality check. Ó ti mú everybody. Nobody tí ń bá gbọ́ tí wọ́n pe ẹnìkan ní A-rated pastor tí ó lè bá wa sọ fọ́lọ́run pé ó yá corona disappear. Tóun náà ń sá pamọ́ sínú yàrá kí corona má mú. Amen. Amen. Hallelujah. Hallelujah. Pastors ń donate ventilator pé báwọn èèyàn bá ti ṣàìsàn kí wọ́n fún wọn ní ventilator tí wọ́n fi máa mí. Pastor ò lè gbọ́wọ́ lẹ́yìn tí òmí dáadáa kó máa mí. Àṣírí ayé tú pa o. Kí mo sọ? Àṣírí ayé ó tú tán pátápátá. Àṣé àjìnà sọ́lọ́run. Àṣé púpọ̀ nu àṣé àti ẹ̀rọ lọ́hùn. Success in churches has nothing to do with how connected you are, not how spiritual you are. Achievement in churches now is a factor of where do you belong. It is where you belong that makes a meaning, not the kind of a God you belong to. From my understanding, I felt the kind of a God you belong to will make a meaning onto how far you go, even within the journey of the kingdom. Jésù ti kú ọdọọdún
èmi Gabriel Evans mo gbọ́júmọ́ Pope John Paul alákọ̀ọ́kọ́ mo gbọ́júmọ́ Pope John Paul ẹlẹ́ẹ̀kejì kí Pope kí Francis tó dé ìkan ló dé Benedict wàá máa lálùbárí kan mọ́ yìí Pope Benedict 16th kó tó dé kí Pope Francis kó tó wọlé. Somebody shout hallelujah. Hallelujah. You can discover that even everybody in the world is so vulnerable. Why are we vulnerable? We are vulnerable for 3 factors. We are vulnerable, 1, we saw sin. We cannot tell the whole world that ẹ̀ṣẹ̀ lèyí. Àríyá ìṣòdodo lè sọ fún gbogbo ayé pé àìṣòdodo lèyí. Because of who we are affiliated to. Because of who we belong to, because who we will talk and say, show the yeke sorry tell them that is not the duty of a man of God. That is not the duty of Levites. That is not the duty of priesthood. This scripture from Genesis to Revelation, holy men of God, they spoke against injustice. Holy men of God, they spoke against what was not right, either government or people. We are supposed to serve as a check to the generation, even to the generation unborn. I was talking to somebody, that person called me, I think very early yesterday morning, and I was saying, the whole world is so vulnerable. Money, but Nigeria tabati navigate corner destruction ni Ọlọ́run akandide yọ sí wa wẹ́rẹ́. Ṣé o Shagari regime nígbà tí gbogbo ẹ fẹ́ yípo báyìí Pope John Paul alákọ̀ọ́kọ́ Ọlọ́run yọ sí wa wẹ́rẹ́ ó visit Nigeria kò póṣù kan wọ́n lé àwọn Shagari. Nigeria was in turmoil. Sani Abacha. Nigeria was on the edge. Pope John Paul II ó wá sí Nigeria ó visit Abacha níjọ́ kẹsàn Abacha kú. If you don't know, I know, and I'm telling you. So go cross-check your facts. Lẹ́yìn John Paul kejì ṣe ti rí Pope kankan tó wá bí mi. Wọ́n ti West Africa àwọn ọ̀dọ́dọ̀ wa. Then, I don't know. Even the 2 popes now, even Benedict tó jẹ́ pope tí ó ti kú ṣùgbọ́n tó jẹ́ pope tó ṣì wà láyé tí wọ́n ti yọ pope tó wá gbé pope mi sí. Méjèèjì kan wá wà vulnerable báyìí because kò sí tó lè ṣe nínú ayé. They supposed the most holy man. Like the Englishmen will say, you cannot be holier than the pope. But everybody is vulnerable. Then kí ni ikú Jésù mú fún wa gẹ́gẹ́? When salvation comes, something follows it. When redemption comes, something follows it. When forgiveness comes, something follows it. Ayé wa wà nínú ìdààmú. Ayé wà nínú ìfòòró. Ayé wà nínú ìlò. Wọ́n gbé skit pastor kan jáde. Gbogbo church empty. Only corona. In the name of Jesus, you have made the whole church empty. I command you, go away. Money, this man must be sick. He is sick. Somebody shout hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. But funny enough, those who are not praying have started praying. Those who don't read the Bible have started reading the Bible. Those who don't have quiet moments with God, they have started having quiet moments with God. So that is one advantage of what this lockdown has done for us. Gbogbo èèyàn ti wá mọ̀ wípé kò sí superpower kankan bìkan. Gbogbo èèyàn ti wá mọ̀ pé àyàfi Ọlọ́run. Look at the street of Brazil. Every street, every walkway, people are kneeling down. They are singing one song and they are begging God. Africa ní facility.
a lọ hospital a ní kankan àdúrà yìí nìkan náà la ní àfi ká dẹ̀ bẹ́ẹ̀ lọ́n ká àdúrà yìí gbà wá ní o because this pandemic must not hit the ground in Africa. If it hits the ground in Africa, we're done. The Bible says you shall know the truth and the truth shall set you free. And that is, don't let anybody tell you anything. No. If it is in a same society, Lawa, Boss Mustafa, to the what's his name? Secretary to the federal government. But we are not in a same society. Kyodindi, Secretary to the federal government, come and saw lórí interview ni house wípé òun mọ̀ pé state of Nigerian hospitals are this bad. Nígbà tó ń go treat ara ẹ̀ bí. Ọlọ́run wa mú wa òfin tó mẹ́lẹ̀ habai ló mẹ́lẹ́gùn. Nobody can go to anywhere. Nítorí America get any problem they are on their knees. UK, their prime minister is dying. He's just improving 2 days ago. Ni wọ́n ló ṣẹ̀ṣẹ̀ improved. So ń bolẹ̀ ẹgbẹ́ nìkan lọ. Àwọn kò ríra wọn. Ọlọ́run máa tóbi lọ́ba o. Kábíyèsí Olódùmarè. Àṣẹ gbogbo nǹkan ló fi jù yàn lọ láyé. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Mo sọ fún ẹ lánàá, onílé, onímọ́tò, onípò, olórúkọ. Sórí ibi tó bá dúró sí at a particular point in time, what you are is who you are. Are you with me? Yes, sir. Bí mo ṣe dúró yìí, where I am now, kí n lọ sẹ́kọ̀ọ́, kí n dúró sẹ́kọ̀ọ́, kí n bá gbé mọ́tò lọ, kí n wọ mọ́tò lọ àbí kí n gbé mi lọ. Ibi tí mo dúró sí yẹn, what I am is who I am. They could affiliate to me. I have a church, but that church is not there. They could affiliate with me. I have a big house. That house is not there. They could affiliate to me. I have an expanse of land. That land is not with me there. What I am at where I am is who I am. And that is the way it's going to be on the judgment day. Because nothing will be affiliated to you. And listen, that thing that you are, where you are, tó bá ṣe pé òǹrorò ni ẹ́, ò bá nílé mẹ́wàá, that is who you are ní wákàtí yẹn. Ká sọ pé ṣònú ni ẹ́, where you are, in tó wà lákòókò yẹn, that is who you are. Ká sọ pé aláàánú èèyàn ni ẹ́, níbi tó dúró sí yẹn, what you are, that is who you are. Every other thing is a contributing factor. Tó bá láyé tó ń bẹ̀ sí ń pè mọ́ ẹ. Then ask yourself a question. What are you? Ask yourself, who are you? Jésù, olùgbàlà gbogbo ayé, nígbà tó dórí igi àgbélébù, òun nìkan ló wà ńbẹ̀. He was who he was at that material point in time. He was, that's Jesus. Tí ò ní gbá, tí ò láwo, tí ò ní kòkò, tí ò ní bàbá sásùn. Ní wákàtí yẹn, he was who he is. Bí rẹ̀ léèrè ta ni wọ̀. Gbàgbé pé bóyá o lọ́mọ mẹ́wàá o. Gbàgbé pé bóyá mọ́tò 5 ló wà lọ́wọ́ ẹ o. Gbàgbé pé ilé ẹ tó 11 o. Gbàgbé pé àwọn sáré ilẹ̀ rẹ kò níye o. Ntí wàá bíra rẹ ń bi tó o dúró sí. Bank account ẹ ò sí lọ́wọ́ rẹ o. Ilé owó ló wà o. Fígọ̀ ló ń bẹ lọ́wọ́ rẹ o. Ìbéèrè tó bíra rẹ wípé ta ni ìwọ? Who are you? Àtúnṣe Jésù eléyìí. Wọ́n ti kàn mọ́gi. Bẹ́ẹ̀ bá bọ́ sínú ẹ̀kọ́ sí wọn á lọ parí ó sì sọ orí nù. Òní ló ti sọ orí nù ni. Ẹni tó ti sọ orí nù láti bí 2000 plus years ago. Ẹ máa ṣe yìí ní ìrántí. That's only what we're doing. But the question is, tó bá ti lò 20 years as a Christian, that means pé o ti ṣe service ní 20 years. What is the benefit of this service in that 20 years? Has it remolded you to be a better person? Have you ever behaved in a Christ-like manner? Your attitude, your relationship, your mentality, when has it changed? Tí kò bá nítumọ̀, ó túmọ̀ sí pé ikú rẹ̀ lórí àgbélébù on a personal note kò nítumọ̀ sí ẹ. It's of no benefit.
So it will be very reasonable. And he said, "Kini idase." Oda. Ibẹ̀ lọ wà tẹ́rí rẹ̀ bá lọ́ máa wá wò lẹ́wọ́lẹ́wọ́. Wọ́n máa wò. Wọ́n bá kọrin tó mẹ́mí dání ẹ̀mí ọmọ lù ọ́, ẹ̀mí gbèrè. Lọ́mọ ké bí ẹyẹ lúlì. Gbogbo sísún tó ń ké náà. Bó bá gbòòrò padà kí lọ́ọ́ yà. Ó kàn tún lọ mú hámà 20 inches. Ó wà mú ìṣó wo ló gùn jù? 6 ní àbí? Ìwọ lọ wá bí 16 inches. Lọ wá gbélé ọwọ́ Jésù pé ṣé bí wọ́n ló kú ni. Èmi ni wọ́n tún ọkàn pa. Lọ́ba tún máa tún kọ gbàm. Bí àṣà àwọn ọmọ kérúbù tó kọrin jọ́sí yẹn. Ìwọ tún wá kàn mọ́ gidi pẹ̀lú iṣẹ́ àti ìwà ọwọ́ rẹ. Ronúpìwàdà kókó ẹ̀ṣẹ̀ sílẹ̀. O ò lè gbé àgbélébù kankan nítorí àgbélébù ẹ wúwo. Kí n máa lágbélébù ẹ ṣe? Ayé wa ń tan ayé jẹ. Irọ́ ń parọ́ fúnrọ́. Kò tiẹ̀ wá sí jẹ́ ká gbà pé tiẹ̀ ẹlẹ́ṣẹ̀ làwa ń tiwa ẹnu wa kàn mọ́ ni. Mo máa fara mọ́ ń tèmi. Kí mo ní mo ṣe? Dá mi lóhùn. Mo máa fara mọ́ ń tèmi. So kò sí wòlíì kan ní gbogbo àgbáyé tí ó gbọ́wọ́ sọ pé ó pé Olúwa. Ṣé bẹ́ẹ̀ Èlíjà wáyé? Ṣé bí tàn kọ́? Àbí tàn ni? Èlíṣà wáyé àbí? Ṣé bí tàn kọ́? Mósè wáyé? Ṣé bí tàn kọ́? Jóṣúà ọmọ Núnì, ìwọ̀ oòrùn, má ṣe yára wọ̀, òṣùpá, dúró ní àìfojúfojú ájálọ́nì títí èmi fi rí ìṣẹ́gun lórí ọ̀tá. Ṣé béèyàn ni? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Inú bí wòlíì Èlíjà, ó ní kì yóò sí òjò ní ọdún 3 àti oṣù 6 bí kò ṣe nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu mi. Níjọ́ tó tún rí wòlíì ọba Áhábù, ó ní ọba Áhábù gbọ́, ó ní lónìí gbójú sókè, ó ní ìró òjò ń bọ̀. Bíbélì sọ pé ńgbà tó sọ bẹ́ẹ̀ tán, ó wá lọ gorí pépélé, ó jókòó, ó ká ẹsẹ̀ pò, ó torí ẹ̀ bọ́nú. Ó wá sọ fún Èlíṣà kó dúró ọmọ ẹ̀dọ́ ẹ̀. Ó ní máa wò kìkì lórí, ìyẹn ní Olúwa mi rí nǹkan kan o. Ó ní tuntun wò, ẹ̀ẹ̀méje lọmọ yẹn wò, nígbà tó máa wò lẹ́lẹ́keje. Ó ní kíyèsí mo rí ọwọ́ kékeré kan tó dàbí ọwọ́ ènìyàn. Ó ní lọ sọ fún ọba Áhábù pé òjò ti dé kó máa sáré. Ó Olódùmarè, ayé máa ṣẹ o. Ayé máa ṣẹ̀sìn o. Ayé máa ṣàìdá o. Àṣẹ Ọlọ́run ti jìnnà sí wa tó báyìí. Àṣẹ kò sẹ́yìn Ọlọ́run kankan mọ́ níbi kankan. Àṣẹ irọ́ ń tọrọ àfọ̀nfúnrọ́ ni. Àṣẹ owó là ń lé. Kí láǹfààní gbogbo mega churches tí wòlíì àti pásítọ̀ fi ń ra ventilator fún ìlú? Wọn ò lè ké gbọ́ lọ́mọ́. Àwọn Muslim wọn ní Allahu. Kí wá ní ikú? Kò tí ẹ sẹ́ni tó tiẹ̀ wá ké pọ̀ lọ́n tó gbọ́ mọ́ báyìí. Nǹkan mọ̀ sí ọ. Tí ẹ bá fẹ́ ká lọ ka John 19 ni wọ́n ti ń kà káàkiri, àwa náà kà. Àwa náà bá tó máa ka pé ó sì kú, ó sì lóhùn gbẹ́ngbẹ́mí, wọ́n sì fún lómi, ó sì mu omi náà, ó sì sọ orí rẹ̀, ó sì dé orí kodò, àgbélébùú ilẹ̀ sì ṣú, ilẹ̀ sì mì, ó sì dorí kodò, ó sì wí pé òun gbẹ́ngbẹ́mí, wọ́n sì fún ní omi mu. Àwọn ọ̀tá wèrè kí mo gbé ẹ dá mi lóhùn. Ó sì dorí kodò, ó sì kú, ó sì wí pé bàbá ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé, ó sì wí pé ó parí, ó sì sorí kodò, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti kàn lásìá, bẹ́ẹ̀ ṣe kàn yá bìfọ̀, gbogbo ntàǹkà náà bàbá tó ti padà jáde ń jọ Monday, ìṣó 8 inch Ìsìlámù látùmọ̀ kàn, ó di ọdún kan láti fi kàn. Bàbá tó ti dé, ṣẹlẹ̀ wọ́n máa dá o, ẹ jẹ́ fún àwọn onígbàgbọ́ tó kulẹ̀, ẹ jẹ́ ń bọ́ sọ́dọ̀ tiwa. Jésù àwa dé pẹ̀lú àìmọ̀ wa, dáríjì wa o, kò sì ṣe wá ló wàláì igbó ló kù sí.
Èmélòó ni ó dáríjì o. Ṣé bí n tí Jésù sọ ni pé lọ́kọ ọmọ dẹ̀ṣẹ̀ mọ́? Àbí n tí Jésù wí kọ́ ẹ̀? Bàbá wa kó wa gbà wá. Àwa la ní orin ìdáríjì tó dáa jù láyé. Somebody shout hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. Olóríire shout hallelujah. Hallelujah. You know, I just don't want to be part of this pettiness. I just don't want to be part of this politics. I just don't want to be part of this sentiments. I am tired. I don't want to be part of these lies. Men of God will lie. Even when the Spirit of God is not even in them. Ẹ wá láyé di rádaràda. Ẹni lu ọ̀dà mọ́. Ẹni kò sí ní tó bójúmu mọ́. Ṣé bá wà lọ Christian schools? Tá ń lo SOP. Wọ́n ń kọ́ wa ní morals. Wọ́n ń kọ́ wa ní discipline. Láyé kan yìí ni o. Ìbẹ̀rù wà. Ìfòyà wà. Wọ́n á ṣe devotion ní assembly. Ṣé bí school méjì wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa yìí? Wọ́n á kó ìlú lẹ́ni. My answer, pang. Into one share school sini. With the blessings of the Lord, no amadu, no amadu. Devotion ni láyé òde òní. Láyé ìjọsìn gbogbo school tí mo mọ̀ láyé, SOP là ń lò, approved. Ẹlẹ́yin blue, àbí mo purọ́ ni. Ẹ̀yin dẹ́ mọ̀ tí mò ń sọ yẹn mọ̀ tí mò ń sọ o. SOP ẹlẹ́yin blue là ń lò. Gbogbo wa la máa dúró tó wá wọn bí ẹ̀dá kó má lẹ̀ SOP. Kí ni jẹ́ SOP nísì? Kí ni jẹ́ bẹ́ẹ̀? Mi gbọ́. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ kà fún yín nípa Jésù o. Wọ́n ti kẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan o. Kàn máa kàkàkùkà. Àwọn pastors wọ́n ti wàásù lọ́sìn. And he died for you. You must repent and be born again. So that the death of Jesus and the Christ on the cross will not go in vain. You are sick. Even he isn't talking. The death of Jesus is vain upon him. Bí aṣọ ọmọ kan ẹ̀rí pé mo ti ń gba Bible mi dé ó kó gbogbo A-rated pastor ó kó wọn jọ sórí Facebook ó ní now all these pastors they are waiting for corona to go before they will start healing again. Healing has run away now. Abi? Healing has run away. Where is Odumeje? Star boy. Every pastor that is doing miracle, everybody is on leave now. Corona has sent everybody to leave. No more miracle. Oh, they were wonderful. Ebe burugo. Edide. And then fire now okay. Àwa gan ní miracle tá fi ní gẹ́sẹ̀ rẹ̀ straight. Somebody shout hallelujah. Hallelujah. Olóríire shout hallelujah. Hallelujah. So who is you that is even madam? You that did your face like this is a sin. You know me now? Abi you don't know me? Hey, if you do your face like this on a Good Friday, it's a sin. You do your face like this, it's a sin. You don't know how to look well on a Good Friday, it's a sin. Àkùkọ ti kọ. Oh my God. Oh, somebody shout hallelujah. Hallelujah. Oh, you see again number 2. Okuko. Somebody shout hallelujah. Hallelujah. A living soul shout hallelujah. Hallelujah. Heaven will help us. Amen.
Amen. It shall be well with us. Amen. It shall be well with us. Amen. It shall be well with us. Amen. In the name of Jesus. Amen. But let us come into one understanding. And that understanding is every year we keep on coming back. We keep on doing the same thing. There's no change in character. The society is in a mess. The church is in a mess. The government is in a mess. There's no reflection of the church into the society. There's no reflection of the church in government. There's no reflection of the church in everyday dealings of human beings. We have mega churches everywhere, and everything is getting terrible in the country. Then what is the influence of the church on the society? Okay. I'm not going to pray for any forgiveness here. We are going to pray for intervention. What are we going to pray for? Intervention. What are we going to pray for? Intervention. I pray for forgiveness now on Monday. Thank God that there's no even activities. But I heard they said in River State, they said they will go to church on Sunday. In Ondo State, they said they will go to church on Sunday. And I told them they are sick. They are wiping up sentiments with corona. And we will pay. What they say they are doing? They are wiping up sentiments with corona. They will pay. But like they said, the only thing Africa has is big churches and prayer. And we hope that prayer will save us. Amen. But it's even saving us. Because even the Western world, they didn't believe that up till now, corona would not have eaten deep into Africans. It is funny. Lóòótọ́ àní testing kit yo. Kí mo láàní? Bẹ́ẹ̀ ni láti mọ iye èèyàn tí corona mú. I was speaking to a highly placed somebody yesterday morning. Ẹnìkan tó wà highly placed. Ó pè mí very early in the morning. Àwọn ń sọ̀rọ̀. Ó wá ní ṣé mo mọ iye èèyàn tí corona ti mú ní Nàìjíríà tó ti beat corona. Which is true. Ṣé báwọn Ṣèyí Mákindé àwọn governors ẹrùfẹ́ gbogbo wọn ṣe bí nítorí pé wọ́n wà opportunity ni wọ́n lè fi test wọn ni wọ́n sọ pé wọ́n wà covid positive. Ǹjẹ́ o meye tí ẹni tí ò ní testing kit tí covid ti mú tó ti lo lime àti fífi orí àti fífi imú tí covid ti sá lọ dànù. Africa. I hail o. Wetin I say do? I hail. Lórúkọ Jésù, àdúrà adẹ́ṣe tiwa. The Bible says the prayers of the righteous availeth much. Lórúkọ Jésù, àdúrà ṣe tiwa. One more time, lórúkọ Jésù, àdúrà ṣe tiwa. It shall be well with us. Ẹ jẹ́ ká tẹ́wọ́ wa. Ẹ jẹ́ ká lọ sínú àdúrà ìdákẹ́jẹ́. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Bójú àánú wò wá nítorí ikú rẹ̀ lórí àgbélébùú. Kò sì dá sí tó wà lẹ́yìn. Ẹ jẹ́ ká gbàdúrà. Ìṣẹ́jú kan péré ni. Can we do that? Look down from heaven, from your holy sanctuary. Have mercy on us and intervene on the situation on ground. Gbàdúrà yẹn dáadáa. You need to pray. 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 Gbé gbogbo ayé síwájú Ọlọ́run kì í ṣe Nàìjíríà nìkan o. Olúwa ṣàánú fún wa. Ẹ̀mí mímọ́ ṣíjú àánú wò wá. Ọlá ikú rẹ̀ lórí igi àgbélébùú ní over 2,000 years ago. Olúwa fi ṣíjú wáyé. Let this endemic and pandemic, let it end, O Lord. Have mercy on your people and heal our land. Gbàdúrà. Ó yá gbé ara àti ìdílé ẹ síwájú Ọlọ́run. This virus
will not come into your home as you stay safe, as you do the needful. Plead the blood that was shed at Calvary today, which is the blood of Jesus. Plead it on your home. Plead it everywhere you go. Bí Jésù bá fadídí ẹ̀bọ̀ sẹ́yìn ní ìwòye àmọ́dún, Nàìjíríà kò ti dára jù báyìí lọ kí Jésù ti gbàkóso. Orílẹ̀-èdè ayé kan wá sí ìwárìrì àti ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ohun búburú lábẹ́ ọ̀run àti lábẹ́ ọ̀run. Kí Ọlọ́run kó jọ kó fòpin sí. Kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ìwọ ni Ọlọ́run. Kò sí ẹnìkan bí rẹ. Ní gbogbo àgbáyé, lábẹ́ ọ̀run àti ní abẹ́ ọ̀run, kò sí ọba kan bí rẹ. Àjẹ́wọ́ rẹ Olódùmarè. Àjẹ́wọ́ rẹ Ọlọ́run. Wípé ó bojú wọlẹ̀ láti tẹ agbára àti láti tẹ rẹ wá sórí ènìyàn tó dá, ta kún fún ẹ̀gbin àti ẹ̀ṣẹ̀. Nítorí ikú ọmọ rẹ lórí igi àgbélébù lónìí, lórúkọ Jésù Olúwa dáríjì wá. Bàbá ó yá dáríjì wá. Ẹ̀mí mímọ́ ó yá dáríjì wá. Over time we've been coming. You are a merciful God. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run, ayé wà lọ́wọ́ wíwó rẹ. Ayé wà ní abẹ́ ìdájọ́ àti ìbáwí rẹ. Ọlọ́run Olódùmarè. Lórúkọ Jésù, bàbá ó yá ṣàánú wa. Lórúkọ Jésù, bàbá ó yá ṣàánú wa. It is not a coincidence that this period is the period where you were nailed to the cross. This is the Passion Week where you suffered and died. Ọlọ́run Olódùmarè, kí ikú rẹ lórí igi àgbélébù má bàa já sásán. Gbogbo ìran ènìyàn ló ti wà lábẹ́ ìwárìrì agbára rẹ. Wípé kò sí ẹnìkan bí kò ṣe ìwọ Ọlọ́run. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ nísinsìnyí, àbẹ̀wò Ọlọ́run látorí ìtẹ́ Olódùmarè wá nítorí ọlá ikú ọmọ rẹ Jésù lónìí. Olúwa ó yá ṣàánú fún wa. This pandemic that is ravaging the whole world, we plead by the mercies of God that today that your son died at Calvary, that you will be merciful to this generation and show kindness to us in the name of Jesus. O ṣé Ọlọ́run ẹ̀mí mímọ́. O ṣé onímájẹ̀mú ayọ̀. Bó o bá fadídé rẹ bọ̀ sẹ́yìn àbẹ̀wò Ọlọ́run, jẹ́ kí orílẹ̀-èdè jẹ́ kó mọ rírì rẹ. Jẹ́ kí gbogbo onígbàgbọ́ jẹ́ kó mọ rírì rẹ. Dá sí ìjọba wa. Tún ayé ṣe. Ògo ni forúkọ rẹ. Jésù Kristi Olúwa wa.